yeah, yeah. Kini problem re? Sọ́kọ́lùwà wa. Ìwà ni kí lẹ́dùn ọkàn rẹ̀. Sọ́kọ́lùwà wa. Sọ́rọ̀ fọ bàbá God make a day see. Everybody, oh yeah, dance, dance, wẹ́ni wẹ́ni for God Almighty. I saw nobody but Baba God, the omnipotent, the omnipresent, the omniscient, the most excellent. To our Baba, Obaluaye, Akoda Aye, Ajebi Ido, Alagbada Ino, Atua Yo Baba. Akoda aye, ajebi idan, alagbada ina atuwa yu baba. Oh na na. Abaluaye, akoda aye, baba God, ajebi idan, alagbada ina atuwa yu baba. Okay, listen again. Alade, alight, alight, truly, truly, atuwa nobody but baba God. Alagbada for fire, alawo tele for sun, baba rainbow, more blessing, yafu, yafu, baba mi baba ke. Yeah.